Okay. Kí ló ṣe Jùmọ̀kẹ́, kí ló ṣe Saheed? Kí ló ṣẹlẹ̀? Jùmọ̀kẹ́ ti Saheed fẹ́ payọ̀. Fẹ́ payọ̀ ni o. Alálásán ni. Alálásán kọ́. Jùmọ̀kẹ́ Saheed fẹ́ payọ̀. Jùmọ̀kẹ́ tó ìfẹ́ mú wa lọ síta tí máa lọ ṣàdúrà fáyọ̀. Alálásán ni. Alá ni. Ṣùgbọ́n àwọn ẹni. Wo Jimmy alákọ̀ Ọlọ́run ló fi omi Ọlọ́run ló fi rí tí gbogbo wàhálà yìí ti ń dé Ọlọ́run ló fi omi mo máa lé wọn kúrò nínú ilé ìwọ̀n nígbà mi gbé sínú ilé yìí. Láìdé. Jùmọ̀kẹ́ káwọn kíkàwọ̀ àti rí fúra di àṣírí ẹ̀ tuntun pàápàá ẹ̀rọ ọkọ̀ jáde kúrò lẹ́ni wẹ́rù ẹ̀ ọkọ̀ jáde kúrò nílé ìfún wọ́n àbí ọkọ̀ àṣírí ẹ̀ tuntun wẹ́rù ẹ̀ kúrò nílé àti kékeré àti náà. Àǹtí ẹ jọ̀ọ́. Ṣé o ti commit enough havoc fún mi nínú ilé yìí? O ti pa mí lọ́mọ kan, o ti gba ṣọ́ọ̀bù lọ́wọ́ mi, o gba ṣẹ́ lọ́wọ́ ọkọ mi. Kí ló ti wá? Kó ìlú ọgbọ́n máa lọ, mo fẹ́ pàmì lọ tó tún báyọ̀ kan tó kù fún mi ni. Máa lọ, wọ́n ṣáà ní ṣọ́ ìmẹ́ja. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run àǹtí ẹ jọ̀ọ́. Kí n jọ pé kí ni? Mo ní ẹ máa lọ àjẹ́. Ọlọ́run ti fi hàn mí. Àjẹ́ ni ẹ máa lọ. Adam. Kí ló ṣẹlẹ̀? Tí mo fi bẹ̀rẹ̀ sí ń bọ̀ ẹ̀jẹ̀, ó ti ẹ̀dá tó wá báyìí. Ó mọ nǹkan tó ṣẹlẹ̀. Yà kó àti kékeré inú ẹrù ẹ àti ilé ẹrù ẹ. Mi ò fẹ́ rí ẹ ní gbogbo àgbègbè àbí ilé ìmọ̀. Ẹ̀kọ́ rí kẹ́ ẹ máa lọ. Ọlọ́run ti fi hàn mí. Àjẹ́ àtọ̀ṣọ́. Ẹ wá pa mí lọ́mọ àbí. Ọlọ́run á fi àjẹ́ yín. Ẹ má ti bá mi pa. Ẹ má bá mi pa. Ẹ kúrò nílé mi. Ẹ kúrò nílé mi o. Kí ló dé náà? Ní sùúrù. Kí ni sùúrù pé kí ni? Kí ni sùúrù pé kí ni? Ní sùúrù. Sọ fún ọkọ kẹrọ ọkọ mi fún mi. Mo ò ṣe mọ́. Mo ní pé mi ò fẹ́ mọ ọ̀dọ̀ mọ́. Mi ò lè fẹ́ gé. Mọ́mọ́ ó dàbọ̀. Ẹ máa lọ. Mo sọ pé kí ni alálásán ni. Alálásán? Ok. Alálásán ni àbí? Alálásán ọmọ mi ti kú. Ṣọ́ọ̀bù mi ti jó. Iṣẹ́ ẹ lọ. Ok. Tó bá máa jẹ́ reality ẹ̀ pẹ̀ ní. Apá gbogbo family awolé fún mi àbí? Wo Jùmọ̀kẹ́ kẹ́rì ẹ̀ kó lé mi. Saheed mi ò fẹ́ rí ẹ. Ẹ máa lọ. Ọmọ ẹ̀ tí ń sìn wọn láti kékeré for crying out loud. Ṣé kó wá máa lọ́sìn ni? Mo ló ti fẹ́ bẹ̀rẹ̀. Ó dáa, má sì mí mọ́ o. Tí wàá da báyìí, o ti sì mí débi tẹ́lẹ̀ òtí ní bàmí. Wá sì mí mọ́, kó ẹrú ẹ kó o máa lọ. Ọ̀gá tó bá dẹ̀ ní ńlá ẹ lè kọ́ ẹ̀kẹ́ tẹ̀lé. Èmi. Àti wọ́n náà, ẹ bá mi kú ọ̀lẹ́ fún mi o. Ẹ kú ọ̀lẹ́ fún mi. Àjẹ́ ọṣọ́, ẹ kú ọ̀lẹ́ fún mi. Ẹ má pa mí. Ẹ̀yin àjẹ́ olórí burúkú. Ọlọ́run máa kó báyìí náà. Láì màdámù ń bá wa ṣeré ni wọ́n ń bá wa ṣeré ni. Eré mi kọ̀kọ̀. Mo sọ pé wọ́n bá wa ṣeré ni o sọ pé wọ́n bá wa ṣeré. Ọ̀ọ́kẹ́ pátọ̀ tí à ń gbẹ́kẹ̀wé. Wọ́n ní kò jókòó. Ṣé wọ́n lé mi lọ ni? Wọ́n ní kò kẹ́rù ẹ̀ láti ta kó wọlé kó wá bá wọn gbé nu yàrá. Má lé mi lóòótọ́. Ọjọ́ máa gbọ́ ọ̀rọ̀ bẹ́ẹ̀ ni tiẹ̀ tó bá lò. Ọjọ́ máa gbọ́ ọ̀rọ̀ bẹ́ẹ̀ ni tiẹ̀ tó bá lò. Ẹni bá dà kó bá lò. Ọlọ́run máa kó bá lò. Ọ̀rọ̀ bẹ́ẹ̀ ni tiẹ̀ tó bá lò. Ọ̀rọ̀ bẹ́ẹ̀ ni tiẹ̀. Ládùúrò rẹ̀ ta ṣe fáwọn aráàlú lẹ́yìn ṣé òun tó máa fi san wá lẹ́sàn-án rẹ̀. Ó tiẹ̀ tún èmi gan mo kò tiẹ̀ yé mi. Tèmi tiẹ̀ wọ́n bá èmi báyìí Saheed. Tiẹ̀ má ṣe dá. Níbo mo ti fẹ́ bẹ̀rẹ̀? Àbí nítorí pé o mọ iye ara ẹ̀. Ó mọ iye ara ẹ̀ ni of course. Sórí tó bá mọ iye ara ẹ̀ ni ò ní bá mi ṣe ọmọ ọ̀dọ̀ nínú ilé yìí. Mo rò pé ọmọ kọ́lọ̀ tó gbé wáyé. Níwọ̀n tó yẹ kó kó sí miniskirt kó fún wọn ní spaghetti kó wọ́n fún wọn ní bàtà gogoro kó lọ pọ́ sí Allen Junction. Tó bá pọ́ sí Allen Junction tí bàbá mẹ́ta bá máa fi kọjá ìkan á gbé ẹnu wọn. Ó lè gbé ẹ lọ London. Ìwọ tó mọ ìyá rẹ̀ yìí àmọ́ fún un tí wọ́n ṣe yìí o ibi ilé mi máa kú sí o ṣèbí inú ilé lọ́ọ́ ti lé mi hàn lé mi ń ta ibi ni máa kú sí. Wo ebi tí àwọn kó wo tiẹ̀ gbádùn tẹ́lẹ̀ ó yẹ kó gbé ẹ lọ sí Yaba Fáùsì ní tẹ́lẹ̀ ní ìmọ̀ kan tó ń ṣe mí. Ibi tí mo wà yìí ni máa kú sí. Gbọ́n wọn kò kú síbi báyìí kó dàgbà síbẹ̀ èmi máa fi ẹlẹ́ lọ. Ṣé o bóyá o mọ̀ tiẹ̀ consider mi. Àǹtí kò tiẹ̀ dá mi lóhùn. Saheed èmi máa fi ẹlẹ́ lọ fáwọn ẹ̀kọ́ kú síbẹ̀.
láìkẹ́ ju bẹ́ẹ̀ lọ. Fún wọn yín wọ àwọn pípọ̀ wọn lè bọ́ síta gbé ìbọn wá fẹ́ pa ẹ̀sìn ìgbà yìí bí a máa lọ. Ó lè torí yẹn sọ kọ́ máa wá fìbọn yanjú èèyàn kí mọ́tò lómi tó ṣe tán. Ẹja ìkọ̀kọ̀. Èwo lẹ fún òkú, èwo lẹ fún àrìndè, èwo lẹ fún àdánù tó sùn. Ṣé tòbí ní láti fi ẹ̀kọ́ wọ́n lè fún ọ̀làyé ni àbájẹ́ ẹ̀fẹ́ bàjẹ́ bí kẹ́yọ̀ má sunkún tẹ̀lé mi o. Honey, sorry. Gbogbo nǹkan ló máa fi ń dá mi lọ́rùn. Ọlọ́run sórí mo máa ń rò ń pa ẹ̀. Ọlọ́run mi ò rò ń pa ìyá Abíọ́dún gan bẹ́ẹ̀. Ta ló ń jẹ́ ìyá Abíọ́dún? Honey, mọ̀ sí mi náà. Ọlọ́run mo nǹkan máa fi sórí gbogbo nǹkan ló fi ń tẹ́ mi lọ́rùn. Ọlọ́run mi ò tiẹ̀ mọ́ mo ìfẹ́. Honestly, sweetheart. What is this? Ṣé àkókò ìyàwó rẹ ní? Òkú ní mi kí ló jẹ mi? Àwọn ọmọ ọmọ details! Will you marry me? Will you marry me? Sori òrùka tí mo fi síbẹ̀ surprise package. Mo kò fi surprise ẹ̀. Ṣé wàá fẹ́ mi? Engagement ring. No, be serious, no. Hey. Let's sit down. There's no problem. You're bad. You're bad.